A kú dédé ìwòyí ẹ̀yin wa, a kú àsìkò yìí, àdúrà ó gbà. Ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ mi lẹ́yìn orí eléyìí, ọ̀rọ̀ mi dá lórí ọ̀rọ̀ gbajúgbajà òṣèré tó dolóògbé ní kòpẹ́kòpẹ́ yìí tí wọ́n ń pè ní tí gbogbo ayé mọ̀ sí Murphy Afolabi. Àwọn ọ̀rọ̀ kan ń já ìrìnrìn lórí ọ̀rọ̀ rẹ̀ pé ṣé mùsùlùmí ni àbí ẹlẹ́sìn ìbọ̀rìṣà. Ọ̀rọ̀ yìí ti fẹ́ dá gbọ́n mi sí omi ò tó lẹ̀ débi pé àwọn èèyàn kan fẹ́ máa gbé kiri pé kíní kan igbá wo. Eléyìí tó tún wá fọ́ gbogbo ẹ̀ lójú yányán ni arákùnrin ta ni Ọlọ́run yìí. Ní tí ọkùnrin yóò ti ẹ̀ dálẹ̀ bí mo tiẹ̀ tí ì yé wa ni ọ̀rọ̀ tó sọ nípa Murphy Afolabi. Ẹ rí i pé nígbà tí wọ́n fẹ́ sin òkú Murphy Afolabi, ká tó mọ̀ tẹ̀síwájú, a fàìsò tọrọ fún Murphy Afolabi bó ti jẹ́ pé èmi ò mọ̀ nípa rẹ̀ dáadáa, ṣùgbọ́n látàrí pé a rí tí wọ́n kírun sí la tí wọ́n sì sin ní ìlànà mùsùlùmí. Mo fẹ́ ṣe àdúrà fún pé Ọlọ́run bá yọ̀ bá ṣe àforíjì fún ní tó fi sílẹ̀, kò ní bàjẹ́, àwa náà ò ní kánjú lọ. Kí n padà síbi tí mo ti ń bọ̀. Ṣé ẹlẹ́sìn àìbọ̀rìṣà ni Murphy Afolabi ni àbí ẹlẹ́sìn mùsùlùmí? Àkọ́kọ́ ni pé àwọn kan ní orúkọ rẹ̀ ń jẹ́ Maruf tó jẹ́ pé tó jásí pé gbogbo ẹni tí wọ́n bá ti ń pè ní Murphy bí gbogbo wa ṣe máa mọ̀ pé Maruf ni. Àwọn èèyàn sí Marufu bọ̀ Maruf ni nínú Islam lédè Lábáwá. Kí mo fẹ́ kìlọ̀ ń bẹ̀ ni pé mo kọ́kọ́ fẹ́ rọ ẹ̀yin yẹn wá, gbogbo ẹni tẹ́ jẹ́ olólùfẹ́ arákùnrin Murphy Afolabi. Àsìkò tá a wà yìí kò yẹ ká tún máa fọ̀rọ̀ rẹ̀ ká máa fi jómi tó rọrùn àbí ká máa fi dá wàhálà alẹ́ tó jẹ mọ́ bí ọ̀rọ̀ ẹlẹ́sìn. Àsìkò tí arákùnrin wà tó ti bọ́ síwájú Ọlọ́run yìí, gbogbo àtàbáwọn pa nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa, ta nífẹ̀ẹ́ rẹ̀ ló ń dénú. Ó yẹ ká máa tọrọ àforíjì fún ni kó bójú rí Ọlọ́run pàdé. Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì ni pé bó làwọn dúkìá tó fi sílẹ̀ ti ṣe àwọn ọmọ rẹ̀ àti ìyàwó, báwo ni wọn ò ṣe ní ráre. Nítorí ká tún mójútó nìyẹn. Kì í wá sí pé àtàn á gbé ọ̀rọ̀ ẹlẹ́sìn mẹ̀sìn kíní kankan. Kí mo wá fẹ́ kìlọ̀ ń bẹ̀. Kémi gan-an gẹ́gẹ́ bí ẹnìkan kí n tó mọ̀ wípé arákùnrin olóògbé Murphy Afolabi, kí n tó mọ̀ wípé mùsùlùmí ni, ọ̀nà jìn díẹ̀. Torí pé ó wọ́pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Èmi ti mọ arákùnrin láti Òṣogbo ní ìsàlẹ̀ Ọ̀ṣun ní àsìkò kan tí mo fi lọ wà pẹ̀lú ẹ̀gbọ́n mi tí mo lò níbẹ̀. Bẹ́ẹ̀ mo ti mọ Murphy Afolabi ní ìsàlẹ̀ Ọ̀ṣun ní Òṣogbo, mo ti mọ Murphy Afolabi. Débi pé ẹ̀gbọ́n mi gan nífẹ̀ẹ́ rẹ̀. Òun náà máa ń wá bí ó máa ń lọ síbi tí wọ́n ti máa ń bọ òòṣà Ọ̀ṣun. Ó máa ń lọ síbi, ó máa ń wá síbi àwọn ọdún òòṣà kankan. Débi pé kò fẹ́ jẹ́ kémi gan gẹ́gẹ́ bí ẹnìkan kí n mọ̀ pé mùsùlùmí ni. Ṣùgbọ́n bí tí kí la fẹ́ lò ń bẹ̀ ni pé nígbà tó yá, ìjọ tí tó kú tó dolóògbé tí wọ́n wá fẹ́ sin wá pé àyàn kírun sọ́kùnrin là ṣé mùsùlùmí ni tó fi lè máa wà fáàtì yẹn bọ́ta, a jẹ́ wípé mùsùlùmí ni tí wọ́n lè fọwọ́ ẹ̀gbáyà pé mùsùlùmí ni. Àwa fẹ́ rọ ta ni Ọlọ́run kó má dá ìjà ẹ̀sìn sílẹ̀, kó fi Murphy Afolabi lẹ̀, kó má kí Murphy Afolabi mọ́ ẹlẹ́sìn ìbílẹ̀, kó fi lẹ̀ sáàyè rẹ̀. Káwọn tí wọ́n bá fẹ́ tọrọ àdúrà fún Murphy Afolabi, tí wọ́n bá mọ̀ gẹ́gẹ́ bí oṣù kẹ́lẹ́ láì tọrọ àdúrà fún, ṣùgbọ́n tí wọ́n bá tún gbọ́ nǹkan míì nípa rẹ̀ yóò mọ kó àwọn èèyàn lágara láti lè ṣàdúrà tí yóò kú ẹni tó bá di dolóògbé tí máa gbà, yóò mọ kó àwọn èèyàn lágara àti lè ṣerú àdúrà yẹn fún. Ṣé ẹnu wọn bá tèmi kàn fẹ́ sọ ní orí rẹ̀ nìyẹn. Àrò ọ̀gbẹ́ni Murphy Afolabi kí ọ̀gbẹ́ni Murphy Afolabi bẹ Ọlọ́run kọ́nà ọba kó ṣe àforíjì fún, kó ṣàmójúkúrò fún, kó jẹ́ kí n tó fi sílẹ̀ kó má jẹ́ kí ó bàjẹ́, kó jẹ́ kí àwọn ọmọ rẹ̀ gbogbo tí ò lè dénú ayé káwọn ọmọ rẹ̀ kí wọ́n jù bẹ́ẹ̀ lọ. Àdúrà ó gbà, ojúlówó ọmọ Yorùbá ló ń kí wọ́n tún mọ̀ pàdé.